A kú ọjọ́ Olúwa, òní ní ọjọ́ 20 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó mú ojú wa rí ọjọ́ òní, tó mú wa wà láyé, tó mú wa wà láàyè rere. Ní gbogbo ibi tá a bá wà lágbàáyé, mo fẹ́ ká ké sí gbogbo àwọn èèyàn wa pé ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀ báyìí. Ní wàrà ṣẹṣà náà ní lábẹ́ wákàtí kan ìsìn ọwọ́ láti júbọ Ọlọ́run, láti mọ rírì rẹ̀, láti sọ fún pé ó ṣe ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè tó ti ṣe rere fún wa, láti sọ fún Ọlọ́run pé ó ṣe pé amóore o. Àwa tá a mọ̀ọ́re náà la lè dúpẹ́, àwa tá a mọ iyì Ọlọ́run náà la lè sọ pé ó ṣe. Níbi gbogbo tá a bá wà, táwọn èèyàn bá wà nílẹ̀ dúdú, nílẹ̀ àwọn aláwọ̀ funfun, mo fẹ́ ká ké sí wọn pé ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀. Kò sẹ́ni tó láwọ̀ ní àwáwí lónìí o wípé àwọn òrílẹ̀ ìjọsìn kankan lọ. Gbogbo àwa ọmọ ọjọ́ orí òkè yìí, gbogbo àwa ọmọ ọjọ́ olùfẹ́ Jésù káàkiri, ó yá ẹjẹ́ àparapọ̀ ká júbọ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká jọ jọ́sìn papọ̀ lọ́jọ́ òní, ká mọ rírì rẹ̀ fún ohun tó ti ṣe fún wa. A máa fọpẹ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, a máa fọpẹ́ wọlé, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidi gan. A máa jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ ju ìbéèrè wa lọ. A máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a máa sọ fún pé ó ṣe pa àmóore. Àwa ni ìran tó mọ̀ọ́re, àwa ni ìran tó mọ̀ọ́re, àwa ni ìran tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa ni ìran tí a mọ rírì rẹ̀, tá a mọ rírì ohun tó ń ṣe fún wa. Mo fẹ́ ká fi ọkàn wa dúpẹ́, ká fi ẹnu wa dúpẹ́, ká fi gbogbo ohun tó ń bẹ nínú wa ká fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọba tó dá wa sí, ọba tó mú wa wà láyé, tó mú wa wà láyé rere. Ó dá aya sí, ó dá ọkọ sí, ó dá ọmọ sí, ó dá ẹ̀gbọ́n sí, ó dá àbúrò sí, ó dá òbí sí, bẹ́ẹ̀ ni ó dá bàbá sí, ó dá màmá sí. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tọkàntọkàn. Mo fẹ́ ká fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ níbi gbogbo tí a bá wà lágbàáyé. Mo fẹ́ ká ya àkókò yìí sọ́tọ̀, ká sọ fún Olúwa wípé o ṣé, ẹlẹ́dàá mi o ṣeun, Ọlọ́run ẹlẹ́dàá mi o ṣeun, Ọlọ́run bàbá mi o ṣeun, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o ṣeun, Jésù o ṣé, Jésù o ṣé. Ó yá máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ níbikíbi tó bá wà. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀, dúpẹ́ orí àná, dúpẹ́ orí òní, dúpẹ́ orí ọ̀la, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, má dára rẹ lágara o. Mo fẹ́ kó o dúpẹ́ gidigidi, má dára rẹ lágara wípé bóyá ọpẹ́ irọ́. Dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn, jẹ́ kí ọpọ́ rẹ̀ pọ̀, jẹ́ kí ọpọ́ rẹ̀ pọ̀ lónìí ju ìbéèrè rẹ lọ. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀, jẹ́ kí ọpẹ́ yẹn kó ṣe kíni, kó pọ̀ lónìí ju ìbéèrè yẹn lọ. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa. Sọ fún pé ó ṣe lórí ètò ìṣúná owó rẹ̀, ó ṣe lórí àlàáfíà àgọ́ ara rẹ̀, ó ṣe lórí gbogbo ohun tó ń dáwọ́lé, lórí àlọ àti ìbọ̀ rẹ̀ nínú ọ̀sẹ̀ tó lò kọjá, nínú oṣù yìí tí a wà nínú rẹ̀ yìí. Sọ fún pé ó ṣe nínú ọdún yìí, sọ fún pé ó ṣe. A rí gbogbo ohun tó ń lọ láyìíká wa, pàápàá wa tá wà ní orílẹ̀-èdè Nàìjíríà. A rí gbogbo ohun tó ń lọ káàkiri. A mọ bí òde ṣe rí o, ewu ń bẹ lóde gẹ́gẹ́ bí ìwé mọ́ ṣe sọ. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó pa wá mọ́, ó pa wọ́n náà mọ́, ó pè mí náà mọ́, ó pa á mọ́. Gbogbo àwọn tí ó ń bẹ lábẹ́ ìsìnrú ọ̀tá, tó ń bẹ lábẹ́ àhámọ́ àwọn ẹni bí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a gbà wọ́n sílẹ̀. Ọlọ́run á gbà wọ́n sílẹ̀, á sì san àwọn ọ̀tá wọn lẹ́san, á san àwọn ọ̀tá wọn lẹ́san. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa tọkàntọkàn wípé Ọlọ́run ló ń gbèjà wa o. Kò sí ẹni tó lè gbèjà ara rẹ̀, kò sí ẹni tó lè tọ́jú ara rẹ̀, kò sí ẹni tó lè wo ara rẹ̀. Òun ni ó ń wò wá, òun ló ń gbèjà wa, òun ni abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Òun ni ó ń pọ̀n wá sẹ́yìn, òun ló ń pọ̀n wá gẹ́gẹ́ tí ò jẹ́ ajábọ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àṣelọ́ba. Ọlọ́run o ṣeun, Ọlọ́run o ṣeun. Jésù o ṣé, Jésù o ṣé. Ẹ̀mí mímọ́ o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé. Bàbá o ṣé, Bàbá o ṣé. Jésù o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. A yìí wà nínú ìdúpẹ́ o. Mo fẹ́ ka orin Dáfídì 105 àti orin Dáfídì 150. Mo fẹ́ ka fún wa, ká fi yin Olúwa, torí pé Olúwa ó tó yìn, ó tó yìn. Ibikíbi tó bá ti gbórin yìn lónìí, mo fẹ́ kó bá wọn kọ́, ibikíbi tó bá ti gbórin ọpẹ́ lónìí, bá wọn kọ́. Alibali kẹnẹmẹlẹkẹtẹmẹlẹkẹdẹbẹ. Ó ní ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ìyìn fún Ọlọ́run nínú ibi mímọ́ rẹ̀, yìn nínú òfurufú ojú ọ̀run agbára rẹ̀. Ẹ yìn nítorí iṣẹ́ agbára rẹ̀, ẹ yìn gẹ́gẹ́ bí títóbi ńlá rẹ̀. Ẹ fi ohun ìpè yìn, ẹ fi ohun èlò orin àti áàpù yìn, ẹ fi ìlù àti ijó yìn
fi ohun ọ̀nà orin olókùn àti fèrè yìn, ẹ̀yìn lára arò olóhùn òkè, ẹ̀yìn lára arò olóhùn gooro. Ó ní jẹ́ kí ohun gbogbo tí ó ní ẹ̀mí kí ó yin Olúwa, ẹ fi ìyìn fún Olúwa. Ọlọ́run gbogbo àgbáyé a fi ìyìn fún afọpẹ́ fún ọ lónìí lọ́kànjọ̀kan gẹ́gẹ́ bí agbolé ìgbàgbọ́ yìí, gẹ́gẹ́ bí agbo kan olùṣọ́ àgùntàn yìí tó ń bẹ lábẹ́ àṣẹ rẹ ní gbogbo àgbáyé. Gbogbo àwa tá a kóra wa jọ pọ̀ lórí òkè yìí, lórí pẹpẹ yìí, tá a dúró ti ìpè yìí, a gbé ọ̀gá yàn Ọlọ́run gbogbo àgbáyé, igi lẹ́yìn ọgbà mẹ́ta lọ́kan, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, a yìn ọ́. Ẹlẹ́dàá wa, bàbá wa, olùrànlọ́wọ́ wa, a yìn ọ́ ní gbogbo ọ̀nà tó dá sí wa, ní gbogbo ọ̀nà tó ṣe dáadáa fún wa. Ìwọ ọba Ọlọ́run olódodo ni ọ́. Ìwọ ọba tí ò jẹ́ ká tọrọ jẹ, ò jẹ́ ká tọwọ́ ní, ò jẹ́ ká tẹsẹ̀ ní, ò jẹ́ ká ṣàìsàn, ò jẹ́ ká tàràkà nínú ayé. Ìwọ ọba tó ń tọ́jú wa, ò ń bọ́ wa, ò ń pèsè fún wa. Ìwọ náà ni, ìwọ náà ni, ìwọ náà ló ń dáhùn gbogbo àdúrà wa. Ìwọ ni gbẹ́kẹ̀lé wa. Bẹ́ẹ̀ ni àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àmọ́ àwa gbẹ́kẹ̀lé orúkọ Olúwa Ọlọ́run wa. Ọlọ́run ó ṣe nítorí pé àwa wò ọ́, ìmọ́lẹ̀ sì mọ́ wa, àlẹ̀kí ní mílíkùtù vàlàgàdà, ojú ò sì tì wá lábẹ́ bó ti wù kó rí. Àwọ̀ lọ́dún tó kọjá, àwọ̀ lọ́dún yìí, àwọ̀ oṣù tó kọjá, àwọ̀ lóṣù yìí, àwọ̀ ọ̀sẹ̀ tó kọjá, àwọ̀ lóṣù táwa nínú rẹ̀, àwọ̀ ojú ò sì tì wá. Ọlọ́run ó ṣe, bàbá ó ṣe, ẹ̀mọ́ ó ṣe, bàbá ó ṣe, bàbá ó ṣe, Ọlọ́run ó ṣe, ẹ̀mọ́ ó ṣe. Lábẹ́ bó ti wù kó rí, ó tọ́jú wa. Bó ti ooru ti ń mú nínú ayé, òjò ooru ó mú mọ́ wa. Ó gbà wá lọ́wọ́ okùn àwọn pẹyẹpẹyẹ, okùn ń já, àwa sì yọ. Ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ orúkọ Olúwa tó dá ọ̀run òun ayé. Ọlọ́run ó ṣe, ẹni ìbùkún ni Olúwa Ísírẹ́lì títí láé àti títí láéláé. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì, Ọlọ́run Ísírẹ́lì, ó ṣeun, ó ṣeun. A gbé ọ̀gá ìyàn Ọlọ́run bàbá Jésù, ó ṣeun, ó ṣeun. A gbé ọ̀gá ìyàn Ẹlẹ́dàá wa, Ọlọ́run wa, bàbá wa, Ọlọ́run wa, bàbá wa. A yìn ọ́. Ìwọ ló lẹ̀mí wa, ẹ̀mí wa ń bẹ lọ́wọ́ rẹ, ọjọ́ ayé wa ń bẹ lọ́wọ́ rẹ, ìgbà àti àkókò wa ń bẹ lọ́wọ́ rẹ. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́. A gbé ọ̀gá, a yìn ọ́. Alikini mẹlẹkẹtẹ, ẹvẹluwaki idibilukoto. A gbé ọ̀gá yìn ọ́, a gbé ọ̀gá yìn ọ́, a gbé ọ̀gá yìn ọ́. Abarakato vilikata, akini milukutu varakatebe. A gbé ọ̀gá yìn ọ́, a gbé ọ̀gá yìn ọ́, a gbé ọ̀gá yìn ọ́. Ọlọ́run ó ṣe. Ìwọ náà pariwo, Ọlọ́run ó ṣe níbi tó bá wà. Olúwa ó ṣe. A gbé ọ̀gá yìn ọ́, a gbé ọ̀gá yìn ọ́. Alebrakata, kò sẹ́lòmíràn bí rẹ, kò sẹ́ni tá a lè fi ọ́ wé. Ó tóbi, ó tóbi, ó lálàfiwé, ó lálàfijọ́. Àbẹ́líà kàlíbìlì kìdí bẹ̀rẹ̀gẹ̀dẹ̀bẹ̀, àgídí kàtà. Olódùmarè, a yìn ọ́, a gbé ọ̀gá, a yìn ọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Láàrin wákàtí tá a ní lónìí, láàrin àkókò tá a ní, a máa tẹ̀síwájú lórí kókó tí Ọlọ́run kan nípa fún wa láti sọ lórí rẹ̀, tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn lórí ọ̀rọ̀ bọ́ sálúbàtà rẹ kúrò ní ẹsẹ̀ rẹ. Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ìwà mímọ́ ni, ìwà mímọ́ ni. Ìwọ tó bá ti ń bá wa bọ̀ láti bàtà ti bẹ̀rẹ̀ orí kókó yìí, wọ́n ti máa yí ọ wípé ìjìnlẹ̀ nípa ìwà mímọ́ ni, òun ni Ọlọ́run rán wa. Ìjìnlẹ̀ nípa ìwà mímọ́ Ọlọ́run rán wa ní sáà yìí, a sì ti ń sọ láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Àmọ́ lónìí a fẹ́ wọ nínú àṣírí ìwẹ̀nùmọ́. A fẹ́ bọ́ sínú àṣírí ìwẹ̀nùmọ́. Ìwẹ̀nùmọ́ àtọ̀runwá, òun lóhun tí a fẹ́ tẹnumọ́ lónìí. Ohun tí a ń pè ní ìwẹ̀nùmọ́ àti ọ̀runwá, àmútọ̀runwá, òun la fẹ́ tẹnumọ́ lórí ọ̀rọ̀ ìwà mímọ́ ni ó. Bí ìwà mímọ́ ṣe jẹ́ ìwẹ̀nùmọ́ àtọ̀runwá, òun la fẹ́ tẹnumọ́ lónìí. Mo sì fẹ́ kí ó yé wa wípé lóòótọ́ ohun gbogbo ni ṣíṣe fún ẹni tó gbàgbọ́.
o gbọ́dọ̀ ṣe ọkàn rẹ payá kó gbàgbọ́ wípé gbogbo tí ọ̀rọ̀ Ọlọ́run bá sọ fún ọ kó o ṣe olórí ọ̀fẹ́ àti ṣe o ní agbára àti ṣe pàápàá torí pé o jẹ́ àtúnbí nínú Olúwa o jẹ́ ẹ̀dá tuntun nínú Kristi. Gbogbo tí ọ̀rọ̀ Ọlọ́run bá sọ fún ọ láti ṣe ó ti fún ọ ní agbára àti ṣe, kò sí àwáwí kankan fún ọ mọ́. Olórí ọ̀fẹ́ àti agbára láti sọ pé bẹ́ẹ̀ kọ́ fún èṣù, bẹ́ẹ̀ kọ́ fún ẹ̀ṣẹ̀, kò sì sọ bẹ́ẹ̀ ni fún Ọlọ́run. O ní orí ọ̀fẹ́ àti agbára náà. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa wípé gbogbo àwa tá a bá ti wà nínú Kristi a di ẹ̀dá titun. Ó ní kíyèsí ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo ti kí ni ó di titun. Ẹ̀dá titun ní ọ̀wọ́ tó bá ti di àtúnbí. Ìwọ tó bá ti juwọ́lẹ̀ fún Jésù, tó ti fàyè rẹ fún Jésù, tó o ti gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ, tó o gbàgbọ́ lóòótọ́ tó rí àrídájú ẹ̀ nínú ọkàn rẹ, nínú ẹ̀mí rẹ, nínú ọkàn rẹ, nínú ara rẹ, lóhun tó o ti gbàgbọ́ pé lóòótọ́ ni Jésù Kristi wá sáyé, ó kú fún ẹ̀ṣẹ̀ tèmi àti tìrẹ, ó sì jíǹde, kò kú nìkan, ó jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè rí ọ̀run láti jókòó tí ọwọ́ ọ̀tún bàbá. Ìwọ tí o bá ti gbàgbọ́ nítòótọ́ bẹ́ẹ̀ tó o sì fẹ́nu ara rẹ jẹ́wọ́ wípé láyé lọ́run Jésù Kristi ni Olúwa, òun lolúwa rẹ, òun lolúwa mi. Ìwọ bẹ́ẹ̀, ìwọ là ń pè lẹ́dàá titun. Ìwọ là ń pè lẹ́dàá titun. Ohun àtijọ́ ti kọjá lọ. Nígbà tó fàyè rẹ fún Jésù, ó dé gẹ́gẹ́ bí ọmọ ọwọ́, ó dé gẹ́gẹ́ bí ọmọ jòjòló aláìlẹ́ṣẹ̀. Ó fún wa ní ìwà mímọ́, ó wá pa á láṣẹ fún wa wípé ká rí ìwà mímọ́ gẹ́gẹ́ bí ojúṣe wa o. Wípé nígbà tó ti sọ wá di mímọ́, kí a jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí òun náà ṣe jẹ́ mímọ́ o. Lóòótọ́ nígbà tí a di àtúnbí, ayé wà nínú ayé o, àti ìgòkèrè ọ̀run. Lóòótọ́ nígbà tí a di àtúnbí, alájú a rí wípé ayé wà láyìíká àwọn ènìyàn tá a mọ̀, ayé wà láyìíká gbogbo ohun tí a mọ̀, kì í ṣe wípé a ti gòkèrè ọ̀run. Nítorí ọ̀rọ̀ tí ó sọ fún wa pé nígbà tá a ti dàtúnbí, tá a ti wọnú ìjọba Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ wa aláìlẹ́ṣẹ̀, ọmọ jòjòló, ó wà ní ìwà mímọ́ tó fún wa, ẹ̀dá titun tó pè wá tá a wá jẹ́, ó ní a ní ojúṣe láti tọ́jú ipò yẹn, láti tọ́jú ipò yẹn, láti tọ́jú orí ọ̀fẹ́ yẹn, láti tọ́jú ipò ẹ̀dá titun tá a wà, ká má sọ ọ́ nù. Wípé ká jẹ́ mímọ́ nítorí ó dá wa ní mímọ́, ó pè wá ní mímọ́, ó sì gbé wa wọlé ní mímọ́. Ó ní ká jẹ́ mímọ́ bí òun náà ti jẹ́ mímọ́. Òní a fẹ́ sọ nípa ìwẹ̀nùmọ́ àmútọ̀runwá, àtẹnumọ́ ìwẹ̀nùmọ́ àmútọ̀runwá tó ní í ṣe pẹ̀lú ìwà mímọ́. Òun la fẹ́ sọ lónìí. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run, kó Ọlọ́run bá mi sọ̀rọ̀ rẹ gangan. Ọ̀pọ̀ ni ohun tí ò yé mi nínú ayé, àmọ́ mo fẹ́ kí ìwà mímọ́ yé mi. Mo fẹ́ kí ọ̀rọ̀ ìwà láàyè rẹ nínú ayé ènìyàn kó yé mi. Mo fẹ́ kí ọ̀rọ̀ ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run àìfojúrí, àìkú, àìṣá, àìdìbàjẹ́, mo fẹ́ kó yé mi. Gbàdúrà sí Ọlọ́run, bá mi sọ̀rọ̀ rẹ. Alikatuválekẹtẹbẹlẹkẹtẹ. Jésù Kristi Olúwa wa, àmín. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run lákòókò yìí níwọ̀n bá àṣẹjú tá a ní, Olúwa bá wa sọ̀rọ̀ rẹ. Lórúkọ Jésù, fún ara rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé wa. Agbára àtorí ọ̀fẹ́, ìmísí tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ, jẹ́ kó bu àyànmọ́ wa mọ́lẹ̀. Jẹ́ kó bu àyànmọ́ wa mọ́lẹ̀. Jẹ́ kí ìyè wa kó ṣí. Bàbá, sọ wá dodindi, sọ wá di pípé, sọ wá di alágbára nípa ọ̀rọ̀ rẹ. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìwẹ̀nùmọ́ àmútọ̀runwá gẹ́gẹ́ bí àṣírí ìwà mímọ́. Gẹ́gẹ́ bí àṣírí ìwà mímọ́. Mo fẹ́ ká mọ̀ wípé ìwà mímọ́ ń ṣẹ̀bùn. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ Ọlọ́run ló kọ́kọ́ sọ wá di mímọ́, òun ló kọ́kọ́ yà wá sọ́tọ̀ fún ara rẹ̀. Àmọ́ ìwà mímọ́ ó jẹ́ ojúṣe ènìyàn sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Ìwà mímọ́ ń ṣẹ̀bùn, òun ló ṣe pè ní ìwà mímọ́. Ohun tí o máa ṣe kíni, tó máa pinnu àti máa ṣe. Ó ní mọ̀wà fóníwà. Ìwà tó bá jẹ́ tirẹ̀ ìwọ ló ní, torí èrò rẹ tìrẹ ni, ìṣe rẹ tìrẹ ni. Bẹ́ẹ̀ ni ìwà tó bá ti jẹ́ tiẹ̀, mọ̀wà fóníwà tìrẹ ni. Nítorí náà ìwà mímọ́ kò ń ṣe ẹ̀bùn, kò ń ṣe ìgbọ́wọ́lé.
ìwà mímọ́ jẹ́ ojúṣe ènìyàn sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Ìwà mímọ́, mo fẹ́ sọ lẹ́ẹ̀kan sí, ó jẹ́ ojúṣe ènìyàn sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Òye gbọ́dọ̀ yí ọ wípé ohun tí ó ń darí ìbáṣepọ̀ ènìyàn àti Ọlọ́run àìrí, ènìyàn àti Ọlọ́run àìkú, ènìyàn àti Ọlọ́run àìdìbàjẹ́, òun ni ìwà mímọ́. Àkọ́kọ́ nínú ìlànà ìbáṣepọ̀ tó ní ṣe pẹ̀lú àwa àti Ọlọ́run àìkú ẹlẹ́dàá wa, àìkú àìdìbàjẹ́, àìṣá, òun ni ìwà mímọ́. Nítorí ẹlẹ́dàá wa jẹ́ Ọlọ́run mímọ́. Ọlọ́run jẹ́ Ọlọ́run mímọ́, Ọlọ́run bàbá mímọ́, Ọlọ́run ọmọ mímọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́, mímọ́. Mímọ́ ni mẹ́ta lọ́kan. Mímọ́ mímọ́ sì náà ké lọ́run. Bẹ́ẹ̀ ni àwọn áńgẹ́lì mọ̀ nípa mímọ́. Gbogbo àwọn tó wà níwájú Olúwa ló mọ̀ nípa mímọ́. Ohun gbogbo gbọ́dọ̀ mímọ́, mímọ́ funfun lẹ́lẹ́. Mímọ́ bí ẹgbà òwú, mímọ́. Nítorí náà, nígbà tá a fún wa lórí ọ̀fẹ́ nítorí ikú àti àjíǹde Jésù, wípé ká ṣe ìlàjà láàrin àwa àti ẹlẹ́dàá wa àti Ọlọ́run wa, ká wá wà ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹlẹ́dàá wa àti Ọlọ́run wa, kí àwa náà lè pe Ọlọ́run wa ní bàbá, tóun náà lè pè wá lọ́mọ nípasẹ̀ Jésù Kristi, nítorí pé a ti fi ẹ̀jẹ̀ Jésù rà wá padà fún Ọlọ́run wa. Jésù wá fún wa lórí ọ̀fẹ́ ẹ̀mí mímọ́ kó lè sọ wá di mímọ́, ká bàa lè ní ìbáṣepọ̀, ká bàa lè ní ìbálòpọ̀ pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá wa. Wípé òun náà lè sọ̀rọ̀, àwa náà lè gbọ́, àwa náà lè sọ̀rọ̀, òun náà lè gbọ́. Pàápàá wípé a lè yọjú sí iwájú rẹ̀. Kì í ṣe pé a lè bá a sọ̀rọ̀ nìkan, a lè farahàn níwájú rẹ̀. Ìwọ tó o fẹ́ máa ríran, o fẹ́ máa ṣègbè, o fẹ́ máa ṣàwo, ìdí tó o tí ì ṣe máa ríran, tó o ṣe máa gbóhùn Olúwa ni wípé o kọbi ara sí ìwà mímọ́. O kọbi ara sí ìwà mímọ́ ni. Àwọn tó lẹ́bùn tí ẹ̀bùn ò ṣiṣẹ́ bó ṣe kó ṣiṣẹ́ mọ́ nígbà tí wọ́n ti pa ìwà mímọ́ tì ní. Ìwà mímọ́ jẹ́ ojúṣe àkọ́kọ́ tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ gbogbo wa tá a jẹ́ ènìyàn, gbogbo àwa tá a di àtúnbí, gbogbo àwa tá a di ẹ̀dá titun nínú Kristi. Ojúṣe àkọ́kọ́ tó ń bi wá ní ìwà mímọ́. Ó ní ẹ máa lépa àlàáfíà, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14. Ó ní ẹ máa lépa àlàáfíà àti ìwà mímọ́. Láìsí èyí ni kò sí ẹni tí ò rí Ọlọ́run. Ojúṣe àkọ́kọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ ni tá a bá fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run àìkú, Ọlọ́run àìrí, àìdìbàjẹ́, a gbọ́dọ̀ mọ̀ nípa ìwà mímọ́. Ohun tí ó ń ṣàkóso ìbáṣepọ̀ Ọlọ́run ẹlẹ́dàá pẹ̀lú ènìyàn nìyẹn, ìwà mímọ́ ni. Ó lè jẹ́ pé nígbà tí Jésù tó wá gbé nínú ara, nínú ayé, ó gbé ìgbé ayé àìlẹ́ṣẹ̀. Ìwọ náà gbọ́dọ̀ kẹ̀yìn sẹ́ṣẹ̀, ó gbọ́dọ̀ fi ara rẹ búra wípé o ò ní bá ẹ̀ṣẹ̀ ní nǹkan kan ṣe pọ̀ mọ́, nítorí pé o ti di ẹ̀dá titun nínú Kristi, torí pé a ti sọ ọ́ di mímọ́. O gbọ́dọ̀ ṣe ara rẹ ní mímọ́, o gbọ́dọ̀ ṣe èrò ọkàn rẹ ní mímọ́, ọ̀rọ̀ ẹnu rẹ ní mímọ́, ìṣesí rẹ, ìwàsí rẹ, ìgbésẹ̀ rẹ, o gbọ́dọ̀ jẹ́ mímọ́ sí Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ mímọ́ sí Ọlọ́run. Ohun tí ìfọwọ́sowọ́pọ̀ wa pẹ̀lú ẹ̀mí mímọ́ tó sì fẹ́ kọ́kọ́ mú jáde ní wípé ó fẹ́ fi òye ìwà mímọ́ Ọlọ́run fún wa kí a lè jẹ́ mímọ́, kí a lè jẹ́ mímọ́, kó lè wẹ̀ wá mọ́, kó lè wẹ̀ wá nù nínú ẹ̀ṣẹ̀, kó lè sọ wá di mímọ́ lóòrèkóòrè, kó lè wẹ̀ wá mọ́, kó má ṣe ṣẹ́gbin tàbí èrí òrìṣà ní ọkàn wa mọ́, àbí lára wa, àbí láyé wa mọ́. Ohun tí ẹ̀mọ́ fẹ́ ṣe nínú ayé wa nìyẹn. Nígbà tí ẹ̀mọ́ wọnú ayé wa ní ìgbà tí a di àtúnbí, ó fẹ́ fi òye ìwà mímọ́ Ọlọ́run, ó fẹ́ fi yé wa kí a lè di mímọ́. Ó fẹ́ sọ wá di mímọ́, ó fẹ́ wẹ̀ wá náà kúrò nínú ẹ̀ṣẹ̀, ó fẹ́ gbà wá lọ́wọ́ ara, iṣẹ́ ara, ohun ara. Ó fẹ́ sọ wá di ẹni ẹ̀mí, nítorí pé àwọn tó ń pè lẹ́ni ẹ̀mí ni àwọn tí à ń pè ní ẹni mímọ́ fún Ọlọ́run mímọ́. Mo gbọ́ orin kan lára àwọn èèyàn mi, wòlíì, ó fi orin kan ránṣẹ́ sí mi ní ọdún díẹ̀ sẹ́yìn. Orin yẹn ṣẹ̀ jáde nígbà yẹn náà, wá fi ránṣẹ́ sí mi. Bá gbọ́dọ̀ ní orin yìí àwa ló ń bá rí o, gbogbo àwa tá à ń pera ní ìránṣẹ́ Ọlọ́run pàápàá, torí ọ̀pọ̀ ọgbà a máa rò pé àwọn ọmọ ìjọ bí àwọn ọmọ ìjọ ni ọ̀rọ̀ ń bá rí gbogbo ìgbà míì Ọlọ́run ó ń tọ́ka sí àwa tá à ń pera wa lálùfáà,
àwa tó ti gbé kalẹ̀ láti ṣojú rẹ̀ pé káwa gan jẹ́ mímọ́. Ó ní ẹran ara máa yá mi lò, ẹran ara tẹ̀mí ò ní máa ṣe, ẹran ara máa yá mi lò, ẹran ara tẹ̀mí ò ní máa ṣe. Ohun tí ẹ̀ mọ́ ṣe nínú ayé wa nìyẹn, pé ìwọ náà àtẹ̀mí náà a máa sọ fún ẹran ara má yá mi lò, má yá mi lò, ohun àtijọ́ ti kọjá lọ, mo ti di titun, tẹ̀mí ni máa ṣe. Ohun tí ẹ̀ mọ́ ṣe nínú wa nìyẹn. Tí a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́ Ọlọ́run, a máa fi ara wa búra wípé a máa jẹ́ mímọ́ o, kí a lè dúró ṣinṣin níwájú Olúwa lórí ilẹ̀ mímọ́, gẹ́gẹ́ bí Olúwa ṣe kọ sí Mósè tó sì kọ sí Joshua wípé Mósè bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ kúrò ní ẹsẹ̀ rẹ, nítorí ilẹ̀ tí ìwọ wà ní ilẹ̀ mímọ́ ni. Ìwé Ẹ́sódù orí 3 ẹsẹ̀ 6 ó fi yé wa. Ìwé Joshua orí 5 náà fi yé wa bí ohun Olúwa ṣe kọ sí Joshua wípé bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ kúrò ní ẹsẹ̀ rẹ o, nítorí ilẹ̀ tó wà mímọ́ ni. Ohun tó ń sọ ni pé láàrin ìwọ àti Ọlọ́run kò sí ohun mìíràn mọ́, kò gbọdọ̀ sí ohun mìíràn tó máa tún dá àárín ìwọ àti Ọlọ́run sí méjì. Ìwọ àti Ọlọ́run gbọdọ̀ farakanra, ẹ gbọdọ̀ wà ní pẹ́kípẹ́kí. Ìwọ àti Ọlọ́run ẹ gbọdọ̀ ṣe kíni, ẹ gbọdọ̀ di ọ̀kan ṣoṣo ọ̀wọ̀. Tẹ́ bá sì máa di ọ̀kan ṣoṣo ọ̀wọ̀, kò fẹ́ kankan láàrin yín, kò fẹ́ ohun ayé yìí bó ti wò ó kéré mọ́ láàrin ìwọ àti Ọlọ́run. Tí Ọlọ́run bá fẹ́ bẹ́ẹ̀ lájọṣepọ̀, tó bá fẹ́ ní ìbáṣepọ̀ tó dánmọ́rán, ó ń sọ fún ọ wípé òun jẹ́ Ọlọ́run mímọ́, ìwọ náà gbọdọ̀ jẹ́ ọmọ mímọ́. Ó gbọdọ̀ jẹ́ ènìyàn mímọ́ tó bá fẹ́ bá Ọlọ́run lájọṣepọ̀. Ìwọ tó bá fẹ́ dúró síwájú Olúwa níwájú wà láàyè Ọlọ́run, níwájú wà láàyè agbára tó ga jù, ó máa jẹ́ mímọ́, ó máa fi ara rẹ̀ búra fún ìwà mímọ́. Ìwà mímọ́ ò ní jẹ́ ohun tó mú ṣeré. Ó lè mú ṣeré. Àgbéyàn bá mọ Ọlọ́run ni. Àwọn tó mọ Ọlọ́run mọ̀ pé Ọlọ́run ò ṣe é mú ṣeré. Ara ìwà mímọ́ nìyẹn. Mo fẹ́ bẹ̀rẹ̀ kíkà ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Àìsáyà orí 6 ẹsẹ̀ 3 àkọ́kọ́ yẹn, kí n fi yé wa ohun tí ìwà mímọ́ jẹ́. Tá bá sọ nípa ìwà mímọ́ gẹ́gẹ́ bí àṣírí Iwenumo Amutorunwa, bẹ́ẹ̀ ni mo fẹ́ fi yé wa nínú ìwé Àìsáyà orí 6. A máa ka ẹsẹ̀ 3 àkọ́kọ́. Ẹsẹ̀ Bíbélì yìí ni Ọlọ́run fi yé mi, tí ó ní kí n fi yé wa ohun tí ìwà mímọ́ túmọ̀ sí. Tá bá sọ nípa ìwà mímọ́ gẹ́gẹ́ bí àṣírí Iwenumo Amutorunwa, ohun tó túmọ̀ sí máa fi yé wa nípa àwọn tó wà níwájú Olúwa tó sì súnmọ́ ìtẹ́ rẹ̀. Àwọn tó wà níwájú Olúwa tó súnmọ́ ìtẹ́ rẹ̀ jù, báwo náà ṣe wà ní mímọ́, báwo náà ṣe wà ní ìwà mímọ́, báwo náà ṣe lórí ọ̀fẹ́ àti súnmọ́ ìtẹ́ Ọlọ́run, báwo náà ṣe lórí ọ̀fẹ́ àti wà pẹ̀lú Ọlọ́run pẹ́kípẹ́kí, báwo náà ṣe jẹ́ ẹgbọ́n tí ìwé mọ́ sọ. Ìwé Àìsáyà orí 6 ẹsẹ̀ 3 àkọ́kọ́ ní ọdún tí Ùsáyà ọba kú, èmi rí Olúwa jókòó lórí ìtẹ́ tí ó ga, tí ó sì gbé ara sókè. Ìṣẹ́ tí aṣọ ìgúnwà rẹ̀ kún tẹ́ḿpìlì. Àwọn séráfù dúró lókè rẹ̀. Ọ̀kọ̀ọ̀kan wọn ní ìyẹ́ 6. Ó fi 2 bo ojú rẹ̀. Èlíbílú àkàtà. Ó sì fi 2 bo ẹsẹ̀ rẹ̀. Abàríyáká bìlíyàtà. Ó sì fi 2 fò. Ẹ gbọ́, ǹjẹ́ a ti rí ẹyẹ afọ́jú rí? Ìmílúà abálúà kàtà. Ǹjẹ́ a ti rí ẹni tí ń fò tí ò ríran? Àṣírí ìwà mímọ́ Iwenumo Amutorunwa. Àbẹ́ẹ̀ rí nǹkan tí mo rí ni. Ẹgbọ́n tí Iwenumo sọ. Ó fi ìyẹ́ 2 bo ojú wọn. Síbẹ̀ wọ́n yìí ń fò. Ó fi ìyẹ́ 2 bo ẹsẹ̀ wọn, ẹsẹ̀ àtàrà. Síbẹ̀ wọ́n yìí ń fò. Ìyẹ́ 2 tó kù nínú ìyẹ́ 6 wọ́n sì fi ń fò. Wọ́n fi ń fò níwájú ìtẹ́. Kí ni ìtumọ̀ ìwà mímọ́ tá a bá ń sọ nípa Iwenumo Amutorunwa? Ìyẹ́ 2 tó bo ojú wọn nítumọ̀. Àwọn séráfù tó wà níwájú Olúwa, ẹ jẹ́ n kà sí ẹsẹ̀ 3 yẹn náà. Ó ní ìkíní sì ké sí èkejì pé mímọ́ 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 ni Olúwa àwọn ọmọ ogun, gbogbo ayé kún fún ògo rẹ̀.
ẹgbọ́n tó ń kélé níwájú rẹ̀ níwájú tẹ́ mímọ́ ni mímọ́ mímọ́ ni wọ́n ń ké lọ́run níwájú ìtẹ́ mímọ́ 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 ni wọ́n ń ké lọ́run níwájú ìtẹ́ ògo alẹ́lí alálà ọlọ́lọ́ ọvọlọ kìlì akátúbálẹ̀ akátá mímọ́ mímọ́ ni wọ́n ń ké lọ́run níwájú ìtẹ́ mímọ́ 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 ni wọ́n ń ké lọ́run níwájú ìtẹ́ ògo. Ìwọ tó fẹ́ wà níwájú ẹ̀ o gbọ́dọ̀ gbáradì àti ké mímọ́ o gbọ́dọ̀ gbáradì àti jẹ́ mímọ́ àti ké mímọ́ àti wà ní mímọ́. Kí ni ìtumọ̀? Mímọ́ fún Ọlọ́run Baba, mímọ́ fún Ọlọ́run Ọmọ, mímọ́ fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Mẹ́ta lọ́kan ni Ọlọ́run wa, àìkú àìsá àìdìbàjẹ́, Ọlọ́run ayérayé, mímọ́ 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 òun ni wọ́n ń ké. Gbogbo ìgbà tó bá ti rí tí a fún àwọn wòlíì lórí ọ̀fẹ́ àti rí ìtẹ́ ọ̀run, tí wọ́n rí séráfù àti kérúbù lọ́run níwájú ìtẹ́, ohun tí ẹ máa kọ́kọ́ gbọ́ lẹ́nu wọn ni mímọ́. Bóyá wọnúwèé ìfihàn àbẹ wọnúwèé àwọn wòlíì Àìsáyà Ezekiel ni ohun tí ẹ máa kọ́kọ́ gbọ́ lẹ́nu wọn ni mímọ́ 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 lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Baba mímọ́, Ọlọ́run Ọmọ mímọ́, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ mímọ́. Abẹ́lẹ́kẹlẹ́bẹ́lẹ́kìdíà. Kí ni ìtumọ̀ yìí jẹ́ fún wọn náà tí Ọlọ́run pè ọ́ wípé kó o súnmọ́ bí? Bó ti pe Mósè, bó ti pe Joshua, bó ti pe àwọn ènìyàn mímọ́ tó ti ṣáájú wa. Kí ni ìtumọ̀ yìí fún wọn náà àti èmi náà? Ó pè wá láti wá ṣe alábàápè wá mímọ́ rẹ̀. Ó pè wá láti wá wẹ̀ wá mọ́ láti ọ̀run wá. Kí ni ìtumọ̀ yìí? Kí ni ìtumọ̀ ohun tí ó ṣe sára àwọn séráfù yìí wípé ìyẹ́ mẹ́fà tán ní o kò ń ṣe láti fò, méjì ní fífò, méjì láti bojú, méjì láti bo ẹsẹ̀ wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Àkọ́kọ́ ni wípé ìyẹ́ méjì àkọ́kọ́ tó bojú, èèyàn ń gbójú wò, tó bá ń gbọ́ àìwò, Ọlọ́run jẹ́ àìwò èbèlú dàbára kàtóbà, àìwò àwọn tó ń sọ àìwò nínú ayé wọn ọmọ tó ń sọ ni o. Ẹni tó ń jẹ́ àìwò gangan Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó ṣe gbéná wò, torí pé wọn ò lè wojú rẹ̀. Iná ni o, iná mímọ́ ni, ìmọ́lẹ̀ mímọ́ ni, iná bí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ bí iná, mímọ́ bí ìmọ́lẹ̀, mímọ́ bí iná. Òun lójú rẹ̀ kò ṣe gbójú wò, torí òun ni Ọlọ́run Ẹlẹ́dàá, Ọlọ́run Ẹlẹ́dàá ohun gbogbo. Òun ni Ọlọ́run Ẹlẹ́dàá ohun gbogbo, kò ṣe gbójú wò. Nítorí náà wọ́n fi ìyẹ́ bojú wọn. Kí nìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí ìrẹ̀lẹ̀ àti ọ̀wọ̀. Ìrẹ̀lẹ̀ àti ọ̀wọ̀. Ẹni tó fẹ́ dúró níwájú Olúwa, tó fẹ́ jàǹfààní ìwàláàyè Ọlọ́run, ó máa mọ ojúṣe rẹ̀ wípé ó máa wà ní ìrẹ̀lẹ̀ àti ọ̀wọ̀. Ọlọ́run jẹ́ Ọlọ́run ọ̀wọ̀. Ọlọ́run jẹ́ Ọlọ́run tí ò ṣe é mú ṣeré. Kò sí ohun tó jẹ́ ti Ọlọ́run tó gbọ́dọ̀ mú ṣeré nínú ayé rẹ̀ lábẹ́ bó ti wò ó kéré mọ́. O lè mú ìránṣẹ́ Ọlọ́run ṣeré, o lè mú wájú Olúwa ṣeré, o lè mú ìwé mímọ́ tí a kọ ọ̀rọ̀ Ọlọ́run sí, o lè mú ṣeré. O lè mú ìjọsìn rẹ sí Ọlọ́run àti ojúṣe rẹ sí, o lè mú ṣeré. Torí pé àwọn ohun tó ń fi hàn wípé o wà ní ìrẹ̀lẹ̀, o sì wà ní ọ̀wọ̀, o wà ní ìtẹríba níwájú Olúwa nìyẹn. Ohun tí ìwà mímọ́ nínú ìwà mímọ́ àkọ́kọ́ tó túmọ̀ sí ni ìtẹríba, ìrẹ̀lẹ̀ àti ọ̀wọ̀ tí a gbọ́dọ̀ wà níwájú Olúwa. Ọlọ́run ṣẹni tó máa wà níwájú ẹ̀ tí wọ́n máa gbójú wò ó lè wò ó. Ẹni wo ò lè sọ nípa rẹ̀ kó tiẹ̀ sẹ́ni tó wò ó, kò tó wò. Nígbà tí Jésù tí a ti ṣe lógo tó kọ sí Pọ́ọ̀lù nígbà tó wà lójú ọ̀nà Damasku, ìwé mọ́ fi yé wa wípé nígbà tí Jésù yọ tó kàn ní pé yá ẹ ṣílẹ̀kùn ayé tí wọ́n ń fojú rí ẹ ṣílẹ̀kùn ẹ̀dí ẹ̀. Mo fẹ́ bá Pọ́ọ̀lù sọ láti ọ̀run, mi fẹ́ bá sọ̀rọ̀ láti inú wípé kó máa gbọ́ ohùn mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Mo fẹ́ bá sọ̀rọ̀ láti ọ̀run lórí ìtẹ́. Ohun tí ìpè Pọ́ọ̀lù ṣe lágbára nìyẹn. Nígbà tí Jésù fọhùn wípé Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí ó ti pe Mósè, bẹ́ẹ̀ pe Joshua, bẹ́ẹ̀ pe gbogbo ènìyàn tó fọhùn láti ìtẹ́ wá. Ìwé mọ́ sọ pé
ìmọ́lẹ̀ yẹn ìtànṣán ìmọ́lẹ̀ yẹn ìtànṣán ògo yẹn ó kọjá ti òrùn nígbà Jésù bá máa délẹ̀ kejì bó ṣe máa rí náà nìyẹn àwa náà tá a jẹ́ tirẹ̀ ohun tá a máa dà nìyẹn ìtànṣán ògo wa wá kọjá bí òrùn kò ní nílò aṣọ ara ìdí tá a ṣe ń wọṣọ ni wípé nígbà tá a ti ṣògonù nínú ọgbà Édẹ́nì àti sọ ògo nù kí ni ògo yẹn òun ni ìmọ́lẹ̀ agbára ìmọ́lẹ̀ bí iná òun gangan là á wọ̀ láṣọ òun ni ọlá tí a wọ̀ láṣọ nígbà tí a dá wa lákọ̀ọ́kọ́ tí a dá Ádámù àti Éfà wọ́n sọ nù wọ́n sọ orí ọ̀fẹ́ yẹn nù ṣùgbọ́n ohun tí Jésù wá rà wá padà sínú rẹ̀ ohun tó wá ṣe láti mú wa làjà pẹ̀lú Ọlọ́run ni pé ó dá wa padà bọ̀ sípò níwájú Ọlọ́run pé kí ènìyàn kí ó lè tàn bí òrùn kí ènìyàn kí ó lè ṣe kíni kí ó lè bọ́ sínú ògo tí Ọlọ́run ṣe ènìyàn nígbà àkọ́kọ́ láti jẹ́ olórí nínú ohun gbogbo tó dá òun ló jẹ́ pé bíbọ Jésù lẹ́ẹ̀kejì òun ló máa mú wa wọnú pípé ìràpadà wa pípé ìgbàlà wa òun ló máa mú wa wọnú ògo wa a máa dàbí Jésù bóun náà ṣe rí a máa tàn bí òrùn kọjá òrùn ó ní mímọ́ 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 ni wọ́n ké síra wọn ìyẹ́ méjì wọ́n fi bojú kí ló dé nítorí wọ́n gbọ́dọ̀ wà ní ìrẹ̀lẹ̀ ọkàn wọ́n gbọ́dọ̀ wà ní ìtẹríba láti bọ̀wọ̀ fún Ọlọ́run ẹ jẹ́ kí n kàwé Ẹ́sódù torí àkókò wa àròjọ́ mùsùlùkùn ìwé Ẹ́sódù orí 20 ẹgbọ́n tó sọ ìwé Ẹ́sódù orí 20 ẹgbọ́n tó sọ torí pé ìwọ tó o bá ti wà ní ìrẹ̀lẹ̀ tó o bá wà ní ìtẹríba o wà ní ìgbéraga ni ìwé mọ́ sọ pé Ọlọ́run sì kọjú ìjà sí ìgbéraga o ṣe máa gbéraga tí ẹni o ṣe máa gbéraga sí ẹni gíga jùlọ o ń pè sí ìjà nìyẹn o ń wá jà ẹ̀ nìyẹn o ní Ọlọ́run ṣe kọjú ìjà sí agbéraga tó fi orí ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀ ẹgbọ́n tí ìwé Ẹ́sódù orí 20 sọ káka ẹsẹ̀ mẹ́ta sí ẹsẹ̀ láti ẹsẹ̀ kẹta sí ìkẹfà yẹn ká sáré kà á kó lè yé wa èyí ni òfin mẹ́wàá òfin mẹ́rin àkọ́kọ́ nínú òfin mẹ́wàá Ọlọ́run ló ní òfin mẹ́fà tó kẹ́yìn àwa ènìyàn ló fún ìbáṣepọ̀ àwa àti ènìyàn òfin mẹ́rin àkọ́kọ́ fún ìbáṣepọ̀ àwa àti Ọlọ́run ni òun lè jẹ́ pé Ọlọ́run ò ṣe gàn Ọlọ́run ò ṣe máa mú ṣeré bẹ́ẹ̀ni ó ní ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi ìwọ kò gbọdọ̀ ya ère fún ara rẹ tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run tàbí ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀ tàbí tí ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀ ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn òfin mẹ́wàá ni òun ló jẹ́ pé kìrìsìtẹ́nì lónìí a kì í tẹríba ba fún ohunkóhun yàtọ̀ sí Ọlọ́run ọba Ọlọ́run ọba là ń tẹríba ara bá fún oòrùn à ń tẹrí ara bá fún òṣùpá à ń tẹrí ara fún ohunkóhun fún ilẹ̀ Ọlọ́run ọba nìkan la gbọ́dọ̀ tẹrí ara wa bá fún. ó ní ìwọ kò gbọ́dọ̀ tẹ orí ara rẹ bá fún wọn bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ Ọlọ́run owú ni mí tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá wò lára àwọn ọmọ láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi èmi a sì máa fi àánú ẹgbẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi tí wọ́n sì ń pa òfin mi mọ́ ọ̀nà kan nìyẹn láti rí àánú Ọlọ́run láti fẹ́ Ọlọ́run láti pa òfin rẹ̀ mọ́ nítorí pé Ọlọ́run fẹ́ ìwọ tí o bá ní orí ọ̀fẹ́ àti wà níwájú rẹ̀ láti ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ o gbọ́dọ̀ wà ní ìrẹ̀lẹ̀ àti ìtẹríba o gbọ́dọ̀ wà nínú ọ̀wọ̀ torí Ọlọ́run owú ni kò sí pín ògo kò ń bá ẹnikẹ́ni pín nínú ògo rẹ̀ o torí ó fún ọ lógo tirẹ̀ ó fún gbogbo àwọn ohun tó dá lógo tirẹ̀ òun sì lógo tirẹ̀ inú ògo tirẹ̀ náà ló ti pín ògo fún wa ó fún gbogbo alógo kò sí ohun tó dá tí ò fún lógo nítorí náà kò bá ẹnikẹ́ni pín ògo rẹ̀ àṣẹ̀ká tán ni Ọlọ́run owú ni o ẹgbọ́n ohun tí ìwé Àìsáyà orí 148 yẹn 48 Isaiah 42 142 ẹsẹ̀ kẹjọ ẹgbọ́n tó tún sọ ó ní
èmi ni Olúwa, èyí ni orúkọ mi, ògo mi ni èmi kì yóò fi fún ẹlòmíràn, bẹ́ẹ̀ ni èmi kì yóò fi ìyìn mi fún èrè gbígbẹ́. Òun ló ti jẹ́ wípé ó kẹ̀yìn, ó kọjú ìjà, ó sì kẹ̀yìn sí agbéraga, ṣùgbọ́n fi oore ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀. Torí ìwọ tó bá ti lọ tẹríba fún èrè gbígbẹ́ àti iṣẹ́ ọwọ́ Ọlọ́run, agbéraga ni ẹ́, òmẹ́ni tó ga jùlọ, òmẹ́ni tó lágbára jù. Òun pè é níjà, òun pè Ọlọ́run ẹlẹ́dàá rẹ níjà. Òun ló jẹ́ pé ọ̀pọ̀ nínú wọn tó ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ èṣù ni. Ọ̀pọ̀ nínú wọn tó ń ṣe bẹ́ẹ̀, oko parun náà darí ara wọn sí, oko parun ni. Ohun tó Ọlọ́run sọ fún wa nìyẹn. Ìyẹ́ méjì tí wọ́n fi bo ẹsẹ̀ wọn, kí ló túmọ̀ sí? Kí ló túmọ̀ sí? Ẹgbọ́n tó túmọ̀ sí. Ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ dúró ṣinṣin níwájú Olúwa. Ó pè wá láti dúró ṣinṣin, kò pè wá láti máa lo ìpinnu wa láti máa ṣe ohun tó wù wá. Irọ́, nítorí pé kò gba ìpinnu lọ́wọ́ wa. Nítorí pé ó yìí fún wa láǹfààní àti oore ọ̀fẹ́ láti ní agbára ìpinnu. Ìpinnu tó sì fún wa, ó fún wa ní ìpinnu láti máa ṣe ìpinnu fún ni. Láti máa yan òun Ọlọ́run gẹ́gẹ́ bí Olúwa àti Ọlọ́run wa. Láti máa fi ìfẹ́ rẹ̀ ṣe àkọ́kọ́ nínú ohun gbogbo. Òun ló ti fún wa ní ìpinnu. Ó ní pé ọmọ ènìyàn, mo gbé ka iwájú rẹ̀ ìyè àti ikú. Ó ní kó mú ìyè kí o bá yè. Lóòótọ́ ló fún ọ ní agbára àti yan nǹkan kan, ṣùgbọ́n sọ tó máa yàn fún ọ. Torí pé ó fẹ́ kó lóye wípé orí ọ̀fẹ́ lórí gbà. Bẹ́ẹ̀ ni ìyẹ́ méjì láti bo ẹ̀ṣẹ̀ wọn. Ó ní wípé kán dúró ṣinṣin gẹ́gẹ́ bí Mósè. Ó ní Mósè, ilẹ̀ tó wà, ilẹ̀ mímọ́ ni. Inú ìwé Sódù orí 4 ẹsẹ̀ 6. Ó sọ fún Joshua nínú ìwé Joshua orí 5 ẹsẹ̀ 13 sí 15. Ó sọ fún wípé bọ́ sálúbà kẹsẹ̀ rẹ, ibi tó wà yẹn, ilẹ̀ tó dúró yẹn, ilẹ̀ mímọ́ ni. Ó pè wá láti wá ní ìdúró ṣinṣin níwájú rẹ̀ ni òun. Pé ká di ìpinnu wa mú fún Ọlọ́run. Èrò wa, ìpinnu wa, ìṣe wa gbọ́dọ̀ wà ní dídúró ṣinṣin níwájú rẹ̀. A gbọ́dọ̀ gba Ọlọ́run gbọ́ débi wípé díjúdíjú àní máa yẹ̀ sọ́tún tàbí sósì. A gbọ́dọ̀ dúró ṣinṣin nínú ìgbàgbọ́ wa sí Ọlọ́run. A gbọ́dọ̀ dúró ṣinṣin nínú èrò wa sí Ọlọ́run. A gbọ́dọ̀ dúró ṣinṣin nínú ìwà bí Ọlọ́run tí a fi fún wa nínú Ọlọ́run. Òun ni Èlíjà ṣe sọ wípé Ọlọ́run tí mo dúró níwájú rẹ̀. Ẹ ká kà nípa Èlíjà àti áńgẹ́lì tó ní orí ọ̀fẹ́ àti dúró níwájú. Gbogbo àwọn tó fún lórí ọ̀fẹ́ àti dúró níwájú wọn, ẹ gbọ́ nǹkan tó sọ fún Olúwa. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ìwé àwọn ọba kìíní orí 18 yẹn ẹsẹ̀ 15. Ẹ gbọ́ ohun tó sọ. Ó ní Èlíjà sì wípé bí Olúwa àwọn ọmọ ogun ti wà níwájú ẹni tí èmi dúró ní tòótọ́, èmi ò fi ara mi hàn fún un lónìí yìí. Ìwọ náà gbọ́dọ̀ mọ̀ wípé níwájú Olúwa Ọlọ́run ọba ló dúró ní tòótọ́. O ní ìdúró ṣinṣin níwájú Olúwa Ọlọ́run ọba. Ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ 19 yẹn. Ẹgbọ́n tó sọ. Áńgẹ́lì ló sọ èyí. Áńgẹ́lì, lára àwọn olórí áńgẹ́lì ló sọ eléyìí. Ẹgbọ́n tóun náà sọ. Àwọn tó ní ìdúró níwájú Olúwa gẹ́gẹ́ bí àwọn kérúbù àti séráfù. Ẹgbọ́n tó sọ. Àwọn tó ní ìdúró níwájú Olúwa. Ẹgbọ́n tó sọ. Ó ní áńgẹ́lì náà sì dáhùn. Ó wí fún un pé èmi ni Gábríẹ́lì tí ó máa ń dúró níwájú Ọlọ́run. Èmi ni a rán wá láti sọ fún ọ àti láti mú ìyìn ayọ̀ wọ̀nyí fún ọ wá. Gbogbo ẹni tó bá máa ní ìdúró níwájú Ọlọ́run, ó máa dúró ṣinṣin ni. Ọlọ́run ò pé láti máa lọ káàkiri bí ìgbóná o, láti máa rìn kiri. Èṣù ló ń rìn kiri. Ó ní èṣù gbogbo ló ti ń bọ́ olúmọ̀, ó rìn kiri káàkiri gbogbo àgbáyé ni o. Olórin kiri bí tó ń dún ramúramù, tó ń rìn kiri, tó wẹ́ ẹni tó fẹ́ pajẹ́ o. Ìwọ tí a bá fún lórí ọ̀fẹ́ àti wà níwájú Olúwa, a fún ọ ní ipò níwájú Olúwa. A fún ọ lórí ọ̀fẹ́ láti dúró ṣinṣin ni o níwájú Olúwa, gẹ́gẹ́ bá ṣe fún àwọn ẹni mímọ́, ẹni ìṣáájú. Kí ni ìtumọ̀ yìí? Ó fún ọ ní orí ọ̀fẹ́ wípé ìgbàgbọ́ rẹ gbọ́dọ̀ dúró ṣinṣin. Èrò rẹ fún Ọlọ́run gbọ́dọ̀ dúró ṣinṣin. Èrò rẹ àti ìṣe rẹ, a gbọ́dọ̀ máa darí rẹ̀ nípa ẹ̀mí mímọ́. Òun ìyẹn là ń pè ní ìdúró ṣinṣin o. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ máa darí rẹ̀ nípa ẹ̀mí mímọ́. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14. Ẹgbọ́n tó sọ. Róòmù orí 8 ẹsẹ̀ 14.
ó sọ wípé iye àwọn tí à ń tipasẹ̀ ẹ̀mí darí o, ẹ gbọ́ fún ara yín. Ó ní nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ìdúró ṣinṣin nìyẹn. Ẹ gbọ́ nǹkan tí ìwé Ezekiel sọ. Ìwé Ezekiel òun náà sọ nípa dídúró ṣinṣin. Ó ní ẹ̀mí mímọ́ bá mi sọ̀rọ̀, ó sì mú mi dúró ṣinṣin. Ẹ gbọ́ ohun tó sọ wípé ẹ̀mí mímọ́ ṣe. Ó ní nígbà tí ẹ̀mí bá mi sọ̀rọ̀, ó wọnú mi, ó sì mú mi dúró ṣinṣin. Nítorí pé ìwọ tí o bá fẹ́ ní ìdúró ṣinṣin níwájú Olúwa, ó máa jẹ́ ẹni tí à ń tipasẹ̀ ẹ̀mí darí. Ó máa jẹ́ ẹni tó juwọ́lẹ̀ fún ẹ̀mí mímọ́ nínú èrò rẹ àti ìṣe rẹ. Ẹ gbọ́ ohun tó sọ. Ó sì wí fún mi pé, Ezekiel orí kejì ẹsẹ̀ méjì àkọ́kọ́, ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, dúró ní ẹsẹ̀ rẹ̀, èmi ó sì bá ọ sọ̀rọ̀. Ẹ̀mí sì wọ inú mi nígbà tí ó bá mi sọ̀rọ̀, ó sì gbé mi dúró ní ẹsẹ̀ mi, mo sì gbọ́ ẹni tí ó ń bá mi sọ̀rọ̀. Gbogbo tọ́lọ́run bá fẹ́ bá wa ṣe nínú ayé, ó fẹ́ bá wa ṣe nípa ẹ̀mí mímọ́ rẹ̀ tó ti fi fún wa. Ó lè ṣe nǹkan nípa ti ara, tó ohun tí ara ò lè wu Ọlọ́run. Ènìyàn nípa ti ara ò lè wu Ọlọ́run. Ara máa ń bí ikú ni. Gbogbo iṣẹ́ ti ara ó là sí ikú, ó ń bí ikú. Iṣẹ́ ti ẹ̀mí ló là sí ìyè ayérayé. Nítorí ó ní kó dúró lórí ẹsẹ̀ rẹ̀, fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó ní bó ṣe sọ̀rọ̀ yẹn jáde, ẹ̀mí wọnú, ẹ̀mí náà ló gbé dúró lórí ẹsẹ̀ rẹ̀ kí ó lè gbọ́ ohun tí Ọlọ́run sọ. Ohun tí ìdúró ṣinṣin níwájú Olúwa ń sọ nìyẹn o. Èrò rẹ agbọ́dọ̀ máa darí rẹ̀ nípa ẹ̀mí Ọlọ́run. Iṣẹ́ rẹ, ìwà rẹ agbọ́dọ̀ máa darí rẹ̀ nípa ẹ̀mí Ọlọ́run. Òun náà ni ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 14 sí 15 náà ló sọ fún wa pé Jésù pé àwọn 12 pé kán dúró tì òun. Ó fún ọ ní ipò pé kó di ipò rẹ̀ mú. Ipò tó fi ọ́ sí kò dì mú. Ó ti fi ọ́ ṣe òdodo Ọlọ́run nínú Kristi nípa ikú àti àjíǹde Jésù. Di ipò yẹn mú, má sọ ọ́ nù. Di ipò yẹn mú, gbàgbọ́, kó dijú gba Ọlọ́run gbọ́, dijú gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, dijú. Di ipò yẹn mú, má sọ ọ́ nù. Ipò tó fi ọ́ sí yẹn dì í mú, dúró ṣinṣin. Jẹ́ kí ẹ̀mí mímọ́ kí ó máa darí rẹ̀. Ó wá ní wọ́n fi ìyẹ́ méjì fò. Àwọn síráfù yìí wọ́n fi ìyẹ́ méjì fò. Àwọn tí ò ríran tí ń fò, wọ́n ríran jù ẹ lọ. Torí pé ojú wọn kì í ṣojú ara tá a fún wọn. Ojú wọn ó ti di ojú ẹ̀mí tó ń gbénu wọn. Bẹ́ẹ̀ ni. Kí ni ìtumọ̀ ìyẹ́ méjì tí wọ́n fi fò? Ìtumọ̀ rẹ̀ ni pé ó máa dára lé Ọlọ́run. Báwo ni ẹyẹ, pàápàá ẹyẹ àdàbà, báwo ló ṣe ń fò? Ó ń fò nípa afẹ́fẹ́ tí ń gbé fò. Afẹ́fẹ́ ni ọba tí ń darí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́ ló ń darí afẹ́fẹ́. Ọba tí ń darí afẹ́fẹ́. Afẹ́fẹ́ ló ń darí ìyẹ́. Ìyẹ́ ò ń dédé fò. Láìsí afẹ́fẹ́ ìyẹ́ ò lè fò. Afẹ́fẹ́ làṣírí fífò. Afẹ́fẹ́ ni àṣírí fífò. Kí sì ni à ń pè ní afẹ́fẹ́? Èémí. Èémí là ń pè láfẹ́fẹ́. Kí là ń pè ní èémí? Ẹ̀mí là ń pè ní èémí. Òun la ṣe sọ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run azivrende kòsítà bàlà. Ẹ̀mí ni ọ̀nà. Ìwé Jòhánù orí 4. Jòhánù orí 4 ẹsẹ̀ 8 káka yẹn ká lọ gbàdúrà. Orí 4 ẹsẹ̀ 8 ẹgbọ́n tó sọ. Ó ní afẹ́fẹ́ ń fẹ́ sí ibi tí ó gbé wù. Ẹ̀mọ́ ló sọ yẹn. Afẹ́fẹ́ ń fẹ́ sí ibi tí ó gbé wù. Ìwọ sì ń gbọ́ ìró rẹ̀, ṣùgbọ́n ìwọ kò mọ ibi tí ó gbé wà àti ibi tí ó gbé ń lọ. Okay. Ó ní ṣùgbọ́n ìwọ kò mọ ibi tí ó gbé wá àti ibi tí ó gbé ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí a bí nípa ẹ̀mí. Ìwọ tí a bá bí ọ nípa ti ẹ̀mí tó di àtúnbí, ó dàbí ẹni tí afẹ́fẹ́ ń fẹ́. O mọ ibi táfẹ́fẹ́ yẹn ti wá, o mọ ibi táfẹ́fẹ́ yẹn ń lọ, àmọ́ o gbọ́dọ̀ gbára rẹ lẹ̀. O gbọ́dọ̀ gbára rẹ lé afẹ́fẹ́ kó fẹ́ ọ. Bẹ́ẹ̀ ni àwọn séráfù ṣe ń fò láì ríran rí ìtẹ́, láì lè fojú lé ẹni tó wà lórí ìtẹ́. Wọ́n ń fò yí ìtẹ́ ká, a sì ń darí wọn nítorí wọ́n ń gbára wọn lé ẹ̀mí mímọ́ tí ń darí wọn. Wọ́n ń gbára wọn lé afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n náà sì gbọ́dọ̀ gbára rẹ lé afẹ́fẹ́. Ohun tó túmọ̀ sí nìyẹn. Tó o bá fẹ́ fò, o máa jẹ́ k'Ọlọ́run kó darí rẹ o. O máa gbé ara rẹ
pátápátá lé afẹ́fẹ́ ẹ̀mí mímọ́, lé ìdarí ẹ̀mí mímọ́, ó máa dára lé. O ní gbẹ́kẹ̀lé ara, o ní gbẹ́kẹ̀lé ọpọlọ, o ní gbẹ́kẹ̀lé ẹ̀bùn, o ní gbẹ́kẹ̀lé mo ti fìyàn mímọ́ sọ̀rọ̀ irọ́. O máa gbẹ́kẹ̀lé Ọlọ́run pátápátá, o máa gbẹ́kẹ̀lé ẹ̀mí mímọ́ pátápátá, o máa gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mọ́ tí Jésù Kristi fi fún wa. Òun ni à ń pè ní ìwẹ̀nùmọ́ àṣírí ìwà mímọ́, ní gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ gbogbo àwa tá a bá fẹ́ dúró níwájú Olúwa, tá a bá fẹ́ ní ìbáṣepọ̀ tó dánmọ́rán, tá a sì fẹ́ ní ìbálòpọ̀ tó dánmọ́rán pẹ̀lú Olúwa. Ó fẹ́ ká gbàdúrà lórí tá a dé ìkólúwa fún mi ní orí ọ̀fẹ́ yìí. Fún mi lórí ọ̀fẹ́ láti wà ní ìwẹ̀nùmọ́, fún mi lórí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, fún mi lórí ọ̀fẹ́ láti wà ní ìrẹ̀lẹ̀ níwájú rẹ àti ìtẹríba àti ọ̀wọ̀ níwájú rẹ. Fún mi lórí ọ̀fẹ́ láti wà ní ìdúró ṣinṣin níwájú rẹ tó jẹ́ wípé gbogbo èrò ọkàn mi àti ìṣe mi a ó máa darí wọn nípa ẹ̀mí mímọ́. Fún mi lórí ọ̀fẹ́ láti gbéra mi lé ọ, gbẹ́kẹ̀lé ọ pátápátá, torí pé èyí ni à ń pè ní ìwà mímọ́. Èyí ni ìtumọ̀ ìwà mímọ́ fún gbogbo ènìyàn tó fẹ́ wà ní ìwẹ̀nùmọ́ níwájú Olúwa. Mo gba orí ọ̀fẹ́ yìí, mo gba orí ọ̀fẹ́ yìí. Gbàdúrà yẹn dáadáa sí Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ náà tó ti gbọ́ ọ̀rọ̀ yìí tí ò tí ì fàyè rẹ fún Jésù, àǹfààní rèé, àkókò rèé fún ọ náà láti ṣe kí ni pé kó sọ fọ́lọ́run pé mo yọ̀ǹda, mo fàyè mi fún ọ. Mo fẹ́ kó gbàdúrà lónìí padà rí tẹ̀lé mi, sọ pé lórúkọ Jésù Kristi Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbàgbọ́ tọkàntọkàn Jésù Kristi pé lóòótọ́ ló wá sínú ayé, ó kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn, ó sì jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè rí ọ̀run láti jókòó sí ọwọ́ ọ̀tún Baba. Mo fi ẹnu mi jẹ́wọ́ rẹ Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi láti àkókò ìlú àti sí láéláé. Mo kẹ̀yìn séṣù, mo kẹ̀yìn sẹ́ṣẹ̀, mo kẹ̀yìn sóhun ti ayé yìí. Kọ orúkọ mi sínú ìwé yìí, sọ mí di àtúnbí, sọ mí di ọmọ rẹ títí ayé. Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó bá gbàdúrà yìí, mo kí ọ kú oríire. Ó ti di àtúnbí, àrejò báwọn náà lọ. Àdúrà tó nípọ̀jù tí ènìyàn lè gbà nínú ayé rẹ̀ nìyẹn. Mo sì fẹ́ sọ fún ọ wípé kọ sí wa, jẹ́ kí n mọ̀ wípé ó fi ayé rẹ̀ fún Jésù, ká lè darapọ̀ mọ́ ìdàgbàsókè rẹ nínú ẹ̀mí. Jẹ́ kí n gbàdúrà fún ọ, mo gbàdúrà fún ọ tó fi ayé rẹ̀ fún Jésù lónìí lábẹ́ orí ọ̀fẹ́ yìí, iṣẹ́ ìránṣẹ́ yìí nínú pẹpẹ yìí. Lórúkọ Jésù, á dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ohun àtijọ́ ti kọjá lọ, gbogbo ohun àtijọ́, ohun ògbólógbò ó ti kọjá lọ. Àìsàn ògbólógbò, ìpọ́njú ògbólógbò, gbogbo ohun ògbólógbò ó kọjá lọ. Kíyèsí, ohun gbogbo di ọ̀tun nínú ayé rẹ. Ìwọ náà di ọ̀tun, ohun gbogbo di ọ̀tun. Ó yá bọ́ sínú ayọ̀ ńláńlá Ọlọ́run rẹ. Bẹ́ẹ̀ ni yóò sì rí kó yí padà. Lórúkọ Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Lórúkọ Jésù. Mo fẹ́ gbàdúrà fún gbogbo ènìyàn tó ní mú ọrẹ wá tàbí ohun ìní wọn tó fẹ́ fi bu ọlá fún Ọlọ́run. Arapa ojúṣe wà mímọ́ nìyẹn. Ìwọ tó mọ̀ wípé Ọlọ́run ti bù sí fún ọ lórí òkè yìí nínú pẹpẹ yìí, ibikíbi tó bá wà lágbàáyé, bó ṣe lè fi ọrẹ lẹ̀, bí o ti lè fi ohun ìní rẹ bu ọlá fún Ọlọ́run lábẹ́ iṣẹ́ ìránṣẹ́, lábẹ́ ìpè yìí, ó wà lójú pẹpẹ. Mo fẹ́ gbàdúrà fún ọ. La ili ẹ̀kẹ́lí àkàtà, Olúwa kó tẹ́wọ́ gbà ẹ́, kó sì tẹ́wọ́ gba ọrẹ rẹ. Mo pa láṣẹ fún ọ láti òní lọ, òní ṣaláìní ohun tó dára, òní ṣaláìní ohun rere. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ọ̀run ṣí lé ọ lórí, ó rọ̀jò ìbùkún lé ọ lórí. Mo gbàdúrà fún ọ, gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ẹ̀dùn ọkàn rẹ, ó yá, ó di ìdáhùn fún ọ, ó di ẹ̀rí fún ọ, ó di ẹ̀rí fún ọ. Ó máa jẹ́rìí lónìí, ó máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí kó yí padà. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣé bí Ọlọ́run ṣe darí rẹ tọkàntọkàn pẹ̀lú ọ̀yàyà, kó o sì fi lélẹ̀ fún Ọlọ́run kí iṣẹ́ ìránṣẹ́ lábẹ́ ìpè kó máa tẹ̀síwájú. Mo sì fẹ́ gbàdúrà fún gbogbo ènìyàn tó darapọ̀ mọ́ ìsìn lónìí. Mo súre fún ọ, ọ̀sẹ̀ yìí yóò jẹ́ ọ̀sẹ̀ ayọ̀, yóò jẹ́ ọ̀sẹ̀ ire, yóò jẹ́ ọ̀sẹ̀ ìbùkún. Mo pa á láṣẹ, ò ní ṣọ̀fọ̀, ọ̀fọ̀ ò ní súnmọ́ ọ. Mo pa á láṣẹ, ò ní rófò, òfò ò sì ní ṣe ọ́. Ní ìjáde àti ìwọlé rẹ, mo léwu jìnnà sí ọ. Gbogbo àwọn inúnibíni tó yí ọ ká, lórúkọ Jésù mo pa wọ́n lẹ́nu mọ́. Àwọn inúnibíni tó yí ọ ká gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tó yí ọ ká gẹ́gẹ́ bí alábàágbé, tó yí ọ ká gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́ oníbàárà, tó yí ọ ká alíbílì kẹtẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí ẹbí, mo pa wọ́n lẹ́nu mọ́ fún ọ. Láti òní lọ ṣe rere, lọ tẹ̀síwájú, lọ ṣe rere, lọ ga. Gba ìyè, gba ìṣẹ́gun, gba ìyè, gba ìṣẹ́gun, gba ìyè, gba ìṣẹ́gun. Ò ní kíkú àìtọ́jọ́, ẹ̀jẹ̀ rẹ ò ní sàn ní títì. Ò ní kíkú àìtọ́jọ́, ẹnikẹ́ni ò ní fìyà jẹ ọ́. Ìyà ó kéré ó tóbi kò ní súnmọ́ ọ. Ìyà ò ní jẹ ọ́ sẹ̀ ní ayé tó wá yìí, torí pé o jẹ́ àtúnbí, a sì ṣe ọ́ ní ọba àti àlùfáà fún Ọlọ́run ọba àwọn ọba. Ìyà ò ní jẹ bó ti wò ó kéré mọ́. Lọ kó lọ gbalẹ̀ ọba níbi tá a tẹ̀dó rẹ sí. Mo rí ọ, ìwọ tó ń bá wa pàdé.
o sì ń ṣe gẹ́gẹ́ bí ojúṣe, o sì wà ní ìlú àwọn ọba, lọ gba ilẹ̀ ọba. Bẹ́ẹ̀ ni kí a máa fi ọ̀wọ̀ ọba wọ̀ ọ́, bẹ́ẹ̀ ni yóò sì rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, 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 lórúkọ Jésù, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ fún ìsìn òní. A máa bára wa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ Ọlọ́run tí Jésù bá fa gbọ́ rẹ̀ sẹ́yìn, tó ló lè délé ní ó sì lè dé láàrin ọ̀sẹ̀, àmọ́ ojoojúmọ́ láàrin tirẹ̀ títí ó fi dé. A máa máa jọ́sìn rẹ̀, a máa máa júbà rẹ̀, a sì máa fẹ́ràn rẹ̀. Mo fẹ́ ká ṣe orí ọ̀fẹ́ lápapọ̀, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tiẹ̀ mọ́ kí ó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti ìsìn lọ àti láéláé. Àmín.